Ǹjẹ́ ẹ tún kú dédé ìwòyí o ẹ̀yin ènìyàn mi. Alẹ́ lẹ̀yin ń gbọ́ mi ni mo kí n pé ẹ káalẹ́ o. Ọ̀sán lẹ̀yin ń gbọ́ mi mo kí n pé ẹ mà káàsán. Òwúrọ̀ kùtùkùtù tilẹ̀ lẹ̀yin gbọ́ mi mo kí n pé ẹ kú òwúrọ̀. Akínọlá olówe mo tún gbòwe mi dé lónìí. Yorùbá ní ẹni ìfà ò bá tọ́ sí ní pè ní hàrámù. Ẹni ìfà ò tọ́ sí ní pè ní hàrámù. Bẹ́ẹ̀ ni, báwo la ti ń lo òwe yìí? Nígbà tí a bá rí ẹnìkan tí ń forí nalẹ̀, tí ń fapá jánú lórí ohun kan tó jẹ́ wípé àwọn kan ṣe tó rò wípé wọn ò ṣe dáadáa. Tó sì jẹ́ pé tó bá jẹ́ pé òun náà ni yóò burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ fẹ́ kí n làpẹẹrẹ àbí? Wọ́n kúkú lò ó. Ẹ bá wo ìṣesí àwọn ẹgbẹ́ òṣèlú wa lórílẹ̀‐èdè yìí. Tẹ́gbẹ́ òṣèlú onigi tó bá wà lórí àlééfà, ẹgbẹ́ òṣèlú eléwé wọ́n mọ̀ fẹnu kọ̀ǹdẹ́ẹ̀mù wọn bí àṣẹ olóyèbó. Tẹ́gbẹ́ òṣèlú eléwé bá débẹ̀ tán, a rí i pé ẹgbẹ́ òṣèlú onigi àwọn náà tún bẹ̀rẹ̀ láti máa fẹnu kọ̀ǹdẹ́ẹ̀mù wọn. Báyìí ló yẹ kán ṣe, báyìí ló yẹ kán ṣe, báyìí ló yẹ kán ṣe. Nǹkan ṣe yìí ò dáa, èyí tán ṣe òun ò dáa tó. Ẹni ìfà ò bá tọ́ sí ní pè ní hàrámù. Bẹ́ẹ̀ tó bá jẹ́ páwọn náà wà ń bẹ̀, ní tí wọ́n sì ó burú jáì. Nígbà tí Yorùbá bá wá rí irú ẹnìkan bẹ́ẹ̀ tí wọ́n ń jan pátá ẹnu, tí ń forí sánlẹ̀, tí ń forí lagi, tí ń fọwọ́ jánú, tí ń fapá jánú. Yorùbá ní pé ẹ má dá lóhùn jàre, ẹni ìfà ò bá mọ̀ tọ́ sí ní mọ̀ pé ní hàrámù. Mo rò pé ìyẹn ò yé wa dáadáa bí Yorùbá ṣe máa ń lo bó ṣe kéré ń tòótọ́ òwe un, ìpèdè un, ó kéré ń tòótọ́ ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ á rí i pé ó rinlẹ̀ dáadáa. Nígbà tí ẹnìkan bá wà lọ́fíìsì kan, ohun tó ń ṣe, tààrẹ́ nìkan tó wá ń kọ̀ǹdẹ́ẹ̀mù rẹ̀, tààrẹ́ nìkan tó jẹ́ pé gbogbo tẹ́ni náà ń ṣe kò sáà mọ̀ ọ́ ṣe tó, torí pé òun ò sì sí ńbẹ̀ ni, torí pé òun ò sí láwùjọ wọn ni, torí pé òun ò sí nínú káńkọ́ọ̀sì wọn ni bí àṣẹ olóyìnbó. Tí Yorùbá bá wá rí irú ẹni bẹ́ẹ̀, Yorùbá máa lo ìpèdè láti dá a lẹ́kun pé ṣé lámọ̀ ní mọ̀mọ́ dá lóhùn ẹni ìfà ò bá tọ́ sí ìní pè ní hàrámù. Akínọlá lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Tí ìgbà míì táwọn tó fi pàdé ńkọ́, ire o.